Ọjọ́ kò ní pẹ́ títí kó má pé, ọjọ́ kò ní jìnnà jìnnà kó má kò. A dúpẹ́ f'Ẹlẹ́dùà tó tún jẹ́ kí ka ìwé pẹ̀lú èmi Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílẹ̀ onílù ti ọ̀sẹ̀ yìí kó ṣeé ṣe. Ẹ jẹ́ á tẹ̀síwájú níbi tá a ti dánu dúró lórí ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́gbẹ̀rún ọkọ̀ láyé. Tẹ́ ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sínú mọ̀lẹ́bí wa. Ẹ̀yin mọ̀lẹ́bí, àsìkò ti tó, ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ á tẹ̀síwájú. Apá keje náà la ṣì wà. Àbá má torí èmi Ṣẹ̀gilọlá dá, ẹ̀ṣẹ́ má torí èmi Ṣẹ̀gilọlá ṣẹ̀. Ọkà bàbà kò mà nítorí èmi Ṣẹ̀gilọlá bàjẹ́ o. Èmi ti fòye ṣàkíyèsí pé títí ìwọ̀n ọdún 6 òní, Lábọ̀dé kò ní tí ì múra tán láti gbé ìyàwó, àti pé bí ọ̀rọ̀ ìyàwó gbígbé tilẹ̀ wà lọ́kàn Lábọ̀dé láti gbé nísinsìnyí, síbẹ̀ náà èmi ti jí ọ̀rọ̀ náà gbọ́ pé bàbá Lábọ̀dé kò tíì fẹ́ kí ọmọ òun Lábọ̀dé dábàá ohun tó jọ ìyàwó gbígbé nísinsìnyí, àti pàápàá ju gbogbo rẹ̀ lọ, mo gbọ́ pé bàbá Lábọ̀dé fẹ́ láti rán Lábọ̀dé lọ sí ìlú òyìnbó láti lọ kọ́ iṣẹ́ lọ́ọ̀yà, àti pé àwọn òbí Lábọ̀dé sì tún ṣí ọ̀nà ọ̀dọ́mọbìnrin ọmọ olówó kan fún Lábọ̀dé láti bá a gbé ìyàwó, nítorí pé àwọn òbí ọ̀dọ́mọbìnrin ọmọ olówó náà tí wọ́n fẹ́ láti fẹ́ fún Lábọ̀dé náà fẹ́ rán ọmọ wọn obìnrin lọ́wọ́ láti lọ sí ìlú òyìnbó pẹ̀lú láti lọ kọ́ ìwé mímọ̀ àti aṣọ rírán pẹ̀lú. Gbogbo nǹkan wọ̀nyí ni Lábọ̀dé mọ̀ dájú kó tó máa tan èmi Ṣẹ̀gilọlá jẹ láti fẹ́ fi mí di elékùrú. Èyí ló mú èmi sọ sínú ìwé mi níwọ̀n ọ̀sẹ̀ 3 sẹ́yìn pé dẹ̀dẹ̀rẹ̀ ń dẹ ikú, ikú sì ń dẹ dẹ̀dẹ̀rẹ̀. Èmi Ṣẹ̀gilọlá ṣàkíyèsí pé mo ti jẹ ìwọ̀n owó pẹ̀lú àwọn nǹkan àlùmọ́ọ́nì tí mo lè rí jẹ lọ́wọ́ Lábọ̀dé. Bí èmi Ṣẹ̀gilọlá kò bá ṣọ́ra, èmi yóò sì ní eku méjì pa òfò láàrin Lábọ̀dé pẹ̀lú ọkùnrin kejì tí ó tún fẹ́ mi. Èyí ló mú kí èmi sọ fún Lábọ̀dé lọ́jọ́ kan pé bí kò bá múra tán láti jẹ́ ká ṣe ìgbéyàwó lọ́dún náà, ǹjẹ́ ká fúnra wa láyè, nítorí pé èmi ti bàlágà tó ọmọbìnrin tó lè wọlé ọkọ nísinsìnyí. Tó bá jẹ́ ẹ̀yin náà Lábọ̀dé, kí lẹ̀ ṣe, kí lẹ̀ sọ fún Ṣẹ̀gilọlá, kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí Ṣẹ̀gilọlá sọ yìí? Ìpàdé di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ dákun ẹ bá wa pín fọ́nrán yìí kí ẹ sì tẹ̀lé wa kẹ́ ẹ lè mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí Ṣẹ̀gilọlá sọ yìí. Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílẹ̀ onílù, ìpàdé di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí Elédùmarè kó má kọ àtúnrìn wá. Ire o.